kú ilé o. Ẹ̀yin tí Ìbàdàn bó ló ń ṣẹlẹ̀. Ó yẹ kẹ́ ẹ mọ̀ páànù kan là ń ṣe bẹ́ẹ̀. Ìbàdàn rédíò. Èmi náà ni tí ń tòótọ́. Olólùfẹ́ yín tẹ́ ti mọ̀ náà ni. Tímọ́tímọ́ yín náà ni. Rise up to dance to my new Fuji garbage. Adisa mi Sabi. To dance to my new Fuji garbage. Ọmọ olódò oyè. Rise up to dance to my new. Ọmọ ní Mọ́tọ́lá àdọ́rin. Rise up to dance to my new Fuji garbage. Me I go dance. I go dance. Orí ètò yín náà ni náà. Orin àgbà. I go dance. I go dance with my sweetie Níbi tá a sì máa fún yín lórin àgbà, àwọn orin àgbà, orin àwọn àgbà, orin tẹ́ ẹ ti miss yẹn ẹ ṣáà ti yé yín náà. Me I go dance. Ẹ̀yin bá mi kẹ́gbọ́n tí mo sọ. Ẹ̀yin ìyá mi ṣẹ́gbọ́n tí mo sọ. Orin tẹ́ mọ́ ń gbọ́ngbọ̀n tẹ́ wà lórí lábẹ́ igi. Tẹ́ mọ́ mẹ́mú. Tẹ́ mọ́ sọ̀dírùkẹ́. Àlórin àgbà níṣẹ́. Ẹ kú ilé o. Olùfẹ́ kàn ní ẹ kú ilé sẹ́. Ìjọ kan tí mo tún gbé lóde. Ẹ̀yin sọ́rí Facebook ẹ ṣe gan-an. Mo mọ̀ pé ẹ mọ̀ pé kí lè ti lè torí Ọlọ́run. Àwọn alára àgbàyídá. Akéde jẹ́gbọ̀n. Ẹ kú ilé sẹ́. Ẹ kú ilé nìbàdàn. Ẹ kú ilé London. Ẹ̀yin tá gbọ́ kí ló ń ṣẹlẹ̀. Ẹ̀yin tèmi lákòóbọ̀ kí ló ń ṣẹlẹ̀. Ẹ̀yin tèmi ní Facebook ńkọ́. Ẹ̀yin olùfẹ́ kàn ní yẹ ṣe gan-an. Alẹ́ kú ilé. Ó yẹ kí ẹ mọ̀ pé èmi náà ni tiyín tòótọ́. Olùfẹ́ yín tòótọ́. Ladies go dance, we go dance. Adisa mi Sabi náà ni. Then go dance, we go dance. Ẹ tẹ̀yìn mọ́ ní àbó ni. Suppose I sing my Fuji garbage. Rise up, come and dance. Everywhere I play my. Ẹ tẹ̀mí yẹn túbọ̀ ni. Everybody dance. Ẹ ti Ìbàdàn house kí ló ń ṣẹlẹ̀. Àwa máa jó, àwa máa jó. Ṣé ń jó? Ẹ̀yin máa jó, àwa máa jó. Ṣé ń fi ilẹ̀? Ọmọdé máa jó, àwa máa jó. Àlórin àgbà lè sẹ́. Àwa máa jó. Orin ṣèwọ́ gbà yẹn. Àwa máa jó. Obìnrin máa jó, àwa máa jó. Gbogbo yẹn wá jó Fuji ga. Ọkùnrin lóbìnrin. Jẹ́ ká jọjọ́ gàbé ká sì tún jọ mílíkì. Ìjó alábẹ́, ìjó tó lóde. Bó ṣe sọ fún gàbé, bó ṣe California, kódà bó ṣe sọ fẹ́ ẹgbẹ́ wọn. Ṣé ń fi ilẹ̀ sẹ́? Bátẹ́gùn yẹn ṣe ń lọ. Bó ṣe sọ fún gàbé, bó ṣe California, Bọ́ọ̀rù yẹn ṣe ń lọ. bó ṣe sọ fẹ́ Ṣé ń fi ilẹ̀? Ladies and gentlemen. Bàbá ìta ń sọ fún yín àyàn. Ladies and gentlemen, old and young ones, wanna make sure you rise up and dance to garbage. Ṣé ń fi lórí yẹn sẹ́? I sing, you dance. Ilé ó kúrò ní throwback o. Very good to dance This is what we call a throwback. and young ones. Ẹni sí orin àgbà. For ladies and gents, responsible, Níbi tó orin ti ń jọ orin. especially for Hip hop àti afrobeat gbà yẹn lélẹ́yìí. dig it. Especially for students who know how to dig it. For maximum enjoyment, wanna make sure you rise up, wanna make sure you rise up and dance to people's sound, genuine and current music. Àlẹ́ má kúrò ń bẹ̀sẹ̀. Just dance to Fuji garbage. Ẹ ṣáà dúró síbẹ̀. Lórí ìkànnì náà ni náà. Just dance to Fuji garbage. Ìbàdàn rédíò. Rise up to dance Ẹ̀yin tẹ́ wà nílé. Fuji garbage. Ẹ kàn lọ sí Facebook. My new Fuji garbage. Ẹ lọ sí TikTok. To dance to my new Fuji garbage.
ẹ lọ sí X-Space, rise up to dance to my. ẹ lọ YouTube We are go dance, Ìbàdàn Radio, dance, ẹ máa rí mi live and direct. I go dance. Alórin àgbà ń tò ní sẹ́. Ní gbogbo ọjọ́ Wednesday báyìí náà la máa fún yín. Orin àgbà. Orin àgbà. Ẹ̀yin tẹ́ wà lábẹ́ igi kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀yin tẹ́ wà níbi ilé ìgbafẹ́ kí ló ń ṣẹlẹ̀? Ẹ ṣáà bá ṣe ń fún yín náà. Akéde díẹ̀ ẹ̀gbọ́n náà ni. Akéde díẹ̀ ẹ̀gbọ́n. Gbogbo bí tí afẹ́fẹ́ kìíní ń kán dé. Ṣé ń fi ilẹ̀? Akọrin ọba ló sọ̀rọ̀ yìí. Ajá Akóredé. Òṣùpá gangan ni. Akọrin ọba náà pè é. Ṣé ń fi ilẹ̀ bí ọ̀run ṣe ń fi ilẹ̀ pátẹ́kùn yẹn ṣe ń fẹ́ ṣe ń fi ilẹ̀ alórin àgbà níṣẹ́. Gẹ́gẹ́ bígibígi mo lè rán mi lórí títì ẹ sáré kò gbá gidi ẹ farabalẹ̀ ká gidi. Eléyìí náà pè lórin ọlọ́balọ́ba ẹ̀ tó ń kọrin ọlọ́balọ́ba ó kọrin àgbà ó sọ̀rọ̀ àgbà Òṣùpá sọ̀rọ̀ àgbà ó pòwe àgbà ó kúrò sí wọ́n sí wọ́. Ẹ̀yin tó wà lórí Facebook ẹ máa follow wa ẹ máa share ẹ máa ránṣẹ́ sáwọn ọ̀rẹ́. Ẹ máa rí rẹpẹtẹ ijó ẹ máa rí pàpàǹbarì rẹpẹtẹ ìlú ẹ máa rí. Orin àgbà dòníṣẹ́ ẹ̀yin tẹ́ wà lé kí ló ń ṣẹlẹ̀ ẹ̀yin tẹ́ lórí Facebook ló ń ṣẹlẹ̀ ṣẹ́yìn rántí orin yìí. Kò sí nínú ronú ti lálẹ́ tó lè dáṣọ rẹ̀ gúngún ògìdán ò ní ṣe bàbá kájà débẹ̀ lọ́gẹ́rùn. Orin King Sunny Adé rèé náà. The king of modern juju. Mo pa àwọn bàbá mi tó wá ti gbé inú ọmọ dùn ni. Wọ́n mọ̀ rántí ìgbà tó ń kọrin yìí. Ìgbà àwọn bàbá wọn jókòó wọn wà kágbádá wọn àwọn ọmọ ẹ̀sìn ń ṣe kí wọ́n mọ̀ fàájì wọ́n mọ̀ fà lọ wọ́n mọ̀ fà bọ̀. Alọ́run àgbàdá ni wá sẹ́. Orin àgbàlẹ̀ tó tẹ̀yìn. Láti kàn ní Akéde gbẹ̀gbọ́n. Ó gbẹ̀gbọ́n ni o. Ìbàdàn rédíò. Pàkúté dẹ́dẹ́ tí sàlẹ̀ rodò ó máa ní kẹjà máa wẹ̀ nínú ribú ògìdán ò ní ṣe bàbá
kájáde pẹ̀lú ọgẹrun. ẹ̀yin mọ́ mi ẹ̀yin bá mi bò ní ṣé ń fi ilẹ̀ ẹsẹ̀ a ní kó pé méjì àwa náà lára àgbà yìí dá Ìbàdàn rédíò. bí kọ̀lọ̀kọ̀lọ̀ bá kú sílẹ̀ kì í ṣàdìyẹ ló máa sunkún. ògìdán ò ní ṣe bàbá kájáde pẹ̀lú ọgẹrun. wá gbọ́ná. à ń bẹ̀rù alájà. ṣé tí mẹ́mu sí dáìbà mi là ń bẹ̀rù. ẹ̀yin mọ́ mi bò ní dákun kílẹ̀ ti rí. orin tí dáàdì máa ń bá yín sọ̀rọ̀ ń gbà náà rèé o. mo mọ̀ pé mọ́mí o ti mọ rẹ́ ni kí ìwọ ọmọ yìí ṣá. bá mi náà mọ̀ bọ́ ṣe ọmọ orin yẹn play mọ̀ wà play fún yàyà náà àwọn ẹ̀sìn náà kí olówó orí mi ò ṣe. tó máa fi mú mọ́mí mọ́lẹ́ ń gbà yẹn nìyẹn o. dáàdì ẹ kú iṣẹ́. panápaná kan ò sí. That is from King Sunny Ade. àwọn rojú ọrùn wo ògìdán ò ní ṣe bàbá. The master of guitarists. Baba try. All are you? Wọ́n gbé jùjú globally, international wise. Respect to King Sunny Ade. Orin àgbàlétò. Ṣó ń feed. Ṣó ń wọ body. Aláwa náà là ń ṣe bẹ́ẹ̀. Alára àgbà yìí dá. Ìbàdàn rédíò. Ìwọ kan lọ sórí Facebook yẹn comment share máa sọ fáwọn ọ̀rẹ́ jẹ́ kó mọ̀ pàwọ́ là ń ṣe bẹ́ẹ̀. onípọ̀ ńlẹ́ o ẹ̀jẹ̀ tó bẹ̀ sí yín ẹ̀jẹ̀ ń gbá mi fún yín Chief Commander ní bisáwọ̀ bẹ́ẹ̀ ń bọ̀ bàbá ń bọ̀ lọ náà. bàbá ń bọ̀. Èdùmàrè sọ̀rọ̀ mi dayọ̀ mo dúpẹ́. Hallelujah. Hallelujah. Èdùmàrè sọ̀rọ̀ mi dayọ̀ mo wá ṣọpẹ́. Orí burúkú kì í ṣe tèmi o, mo dúpẹ́. Hallelujah. Hallelujah. Chief Commander Ebenezer Befabi ló ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Àbí bàbá ní 1942. Bàbá ń bẹ láyé ń bẹ láàyè. Ìbànújẹ́ kò sí lọ́rọ̀ mi o, mo wá ṣọpẹ́. Àwọn èèyàn ń pè ní olden and modern song. Orin tó ti pẹ́ tó tún sọ̀rọ̀. Orí burúkú kì í ṣe tèmi o, ẹ̀bẹ̀ mo bẹ̀. Ìwọ tó bá fẹ́ràn kàn níyà máa sọ rẹ̀ máa sọ bẹ́ẹ̀ orí burúkú ń ṣe tẹ̀kọ́ ìtẹ̀mí náà. Máa jẹ́ káwọn ọ̀rẹ́ ẹ mọ̀ pàwọ́ là ń ṣe bẹ́ẹ̀. Ìwọ máa share tó bá ti ń share máa comment kó dẹ̀ máa follow wa báyẹn náà.
sẹ́dá tó lè padà ẹlẹ́dá mi yé mo bẹ̀bẹ̀ o àyànmọ́ mi látọwọ́ Olúwa ni ẹ̀dá ayé kọ́kọ́ lè ṣí mi nípò padà ẹlẹ́dá mi yé mo bẹ̀bẹ̀ yé ẹlẹ́dá mi gbé mi lékè ayé. ṣó ń ṣàdúrà ẹ̀yin bá mi bò ni ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ mo ṣe ń bá yín ṣe tó bá ṣì wù yẹn lè ní ẹ lè sọ sórí Facebook orin tẹ́ fẹ́ kí n bá yín pè lásìkò yìí ń bá yín gbé sí i àlórin àgbàlẹ̀ tó tòní. àyànmọ́ mi látọwọ́ Olúwa ni ẹ̀dá ayé kọ́kọ́ lè ṣí mi nípò padà ẹlẹ́dá mi gbé mi lékè ayé àyànmọ́ mi látọwọ́ Olúwa ni. pé o tiẹ̀ rántí pé o fẹ́ olórin kan tó fẹ́ kí n bọ́ lásìkò yìí ẹ̀yin bá mi ẹ̀yin máa mi ẹ̀yin ọ̀rẹ́ mi ẹ̀yin olùfẹ́ kàn mí tẹ́tẹ́ fẹ́ kí n bá yín play orin kan ẹ sọ sí Facebook wa ẹ̀ dẹ̀ fẹ́ kó ẹ̀ náà ní ó yá nọ́mbà tẹ́lẹ̀ ẹ máa pè mí sílẹ̀ 07047890475 lẹ́ẹ̀kan sí 07047890475. o dẹ̀ sì lè kọ sórí Facebook orin tó bá fẹ́ kọ síbẹ̀ á kà á ṣèbọ̀ play ẹ̀ orin àgbàlẹ̀tò. Obe obe commander dada obe commander chief commander Baboluwa Shina Baba Rotimi Baba Bukola mi o Baba Ọlánrewájú Odilero lóye ilẹ̀ ọmọ lọ́lá. Samson Ogunlade o ọba Èjìrẹ́ ọkọ Bọ́lá. Vasco da Gama bàbá Tájù. ìgbà tí bàbá kọrin ìgbà náà orin ni hit song ìgbà yẹn world member title orin album yìí orin yìí ló gbajúmọ̀ káàkiri àgbáyé wáyé ńgbà yẹn. Ayọ̀délé director àwọn lọ́nílọ́rẹ̀ sí mi bàbá Ṣẹ́gun. Chief Ebenezer Obey Fabiyi Odilero lóye bàbá lẹ̀ ń gbọ́ lọ́wọ́ báyìí bàbá Dúpẹ́. bàbá ọlọ́run alọ́rẹ̀ mi lágbára ọlọ́run. God bless you, Father. Tímọ̀ bàbá Nurudini ọkọ̀ Fáúsá. I'm please celebrating bàbá torí pé wà láyé nínú àlàáfíà. God bless you, Father. This is from our station Ibadan Radio. We love you, Father. ètò yìí gangan ó ṣe kí ni ó fẹ́ràn yín bàbá. orin ní àgbàlẹ̀tò. àwọn àkọ́bí rolóye ilẹ̀ ọmọ ọlọ́lá. òbẹ́ kọ́ padà dáadáa. Monday John ọlọ́lá bàbá Fẹ́mi. mọ̀ pa àwọn ọmọ Gen Z ó mọ̀ pé kí ni mò ń play báyìí. àwọn ọmọ Gen Z ìgbà wo ti bá bọ́ jẹ́ tó bá rẹ̀ yìí kí Gen Z ìgbà kan náà bá pàdé akéré ń gbà yẹn báyìí o ṣùgbọ́n orí àmọ̀gbà tó kọrin náà o káà bá tiẹ̀ wà á mú àtàwọn release album náà ayé gbà wá náà ni. ilé tó bá wọ̀ ń gbà yẹn tán bá play orin yìí eléyìn ò trend eléyìn ò bá wọn trend ń gbà yẹn. àwọn bàbá tó ti dàgbà ń sìn báyìí wọ́n máa ń play orin inú mọ́tò chọ́ọ̀chì gbogbo kan ti máa ń play ńgbà náà. ọlọ́lá alájàlá mi ọmọ alájàsọdé.
alájàlá mi ọmọ ọlọ́lá alájàlá mi ọkọ alájà Ṣadé alájàlá mi ọmọ ọlọ́lá alájàlá mi ọkọ alájà Ṣadé. ọ̀rẹ́ mi ká má kúrò ká mú jẹ̀gàn kúrò. ìwọ tó bá rántí orin gbà náà ó mọ rántí orin pé ìgbà rẹ bí àná. ọ̀rẹ́ mi ká má mú jẹ̀gàn kúrò. àsìkò ló ń lọ báyìí. lára lóbìnrin ìwà. gbogbo àwọn tó bá àjàlá ń gbà yẹn àti Ṣadé ń gbà yẹn ọjọ́ náà ọjọ́ tó dùn ni. all over the world Ajala travel Ajala travel Ajala travel all over the world. Àná wa lọ mú mi rántí Adúsálámì. Adúsálámì ọkọ̀ alájà. Àfọ̀njá ni lérò lóye mi. Ó di lérò Adúsálámì ọkọ̀ alájà. ẹ ṣáà mọ̀ bí ó ṣe ń lọ báyẹn náà ṣe ń fíìlì mi lórí ìkànnì nìkan náà ni lórí ìkànnì náà ni sẹ́ Ìbàdàn rédíò. Oh yes. Salome 1992. ìwọ tó bá rántí òní yóò yẹ kó ti máa pé mo gbé wá fún lónìí ni. This is Salome by Paul Ike. Baba Paul Dairo nìyẹn o. Ike Dairo of blessed memory baba. À ń pè bàbá ń gbà yẹn ní bàbá Juju. Bàbá Juju. Ike Dairo of blessed memory. Salome. ní gbogbo 96 ní 96 nígbà yẹn bàbá ló tún modernize juju wọ́n fine tune juju wọ́n rephrase juju 1960s. ó jẹ́ kí n rántí gbà tí bàbá kọrin yìí bàbá trendy gẹ́gbà yẹn 1965 bàbá ló kọjá lórí Time magazine first person ló wá kọjá lórí Time magazine gbà yẹn ní 1965 Time magazine ẹ̀ tó bá rántí. ṣé ń fi ilẹ̀ ṣé mo gbé yín débẹ̀ ẹ̀yin tèmi ń lé ẹ̀yin tèmi lóko ẹ̀yin tèmi lọ́jà ẹ̀yin tèmi ọ̀nà orin àgbàlétò. Salome kọ́ kí ló ń ṣẹlẹ̀ bá mi ṣe Salome ń gbà yẹn sósì ẹ̀ rántí ẹ̀
ẹ mú gbé débẹ̀ náà ni aláwọ̀ àgbàyà ló ṣe bẹ́ẹ̀ o Ìbàdàn rédíò sàló kọ́ sàló mẹ́yìn gbà yẹn ṣé sàló tó jẹ́ sàló gbà yẹn wọ́n ti di gba bàbá yìí kọ́. ṣe bẹ́ẹ̀ ṣe ń jó lèmi náà ṣe ń jó torí èmi ń jó ń bì o ṣe ń jó bá mi mọ́ mi ṣe ń jó torí orin yìí ń gbé mi débẹ̀ fà ó ń gbé mi débẹ̀ gidi gan ni o. ẹ̀yin olùfẹ́ kàn ní àní ẹ̀ ní síbẹ̀ níbi tó ń sọrí burúkú èmi àti ẹ̀yin àníjọ síbẹ̀ o àwọn olùdarí iléeṣẹ́ náà ò ní síbẹ̀ o ẹ̀yin kò ní síbẹ̀ o àní ẹ máa bá mi share ẹ máa like ẹ máa comment ẹ máa sọ fún àwọn ẹ̀rẹ̀ kan máa gbọ́ Ìbàdàn rédíò ibi tó ti ń sọrí lájọ wà ń bẹ̀ àjọ sórí gan ni àjọ ṣayẹyẹ ni. pamí ẹni tí ò lé yókè tó ń poní yéré ẹ̀rín pamí títí. Kẹ́kẹ́ ó bẹ̀rẹ̀ fẹ́. Kẹ́kẹ́ ó bẹ̀rẹ̀ fẹ́. Ìdí lálá ìdí. Ìdí rẹ̀ bẹ̀rẹ̀ ìdí. Ó yá jẹ́ ń gbọ́n tó fẹ́ lọ sórí Facebook wa ìwọ kọ síbẹ̀ orin tó fẹ́ kí n bọ́ play ìwọ kọ bẹ́ẹ̀ àní o kọ́ orin àgbà mo pé o wọ́n fún lórí ṣèwọ́ṣèwọ́ o ṣèwọ́ṣèwọ́ gbà yẹn ni kò fún mi o ẹ jẹ́ ń gbé débẹ̀ ọ̀dọ̀ K1 the ultimate. Mo sọ fún pé mo ń ṣe bẹ́ẹ̀. Àníwọ̀ tó bá gbórin gbà yẹn sẹ́ wọ́n sọ pé ò já ò lé àwọn bá mi bọ́ ṣe ń gbọ́ nínú wọn ń dorí wọn ń wú. Bèbí mi ṣọ́kọ̀lọ̀ ẹ̀ o kájọ máa rọ́ọ̀kì bèbí mi ṣọ́kọ̀lọ̀. Orin ìgbà yẹn lọ́dọ̀ ya Bísí tí dádì àti mọ́mì wọ́n ti wà ń bẹ̀ wọ́n àmọ́ kọrin ọmọ jọ àwọn obìnrin gbà yẹn wọ́n ní tọ́rọ́ lẹ́kẹ̀ẹ́ wọ́n àmọ́ rẹ́rìn músẹ́ wọ́n rẹ́rìn músẹ́ pẹ̀lú tọ́rọ́ lẹ́kẹ̀ẹ́ wọ́n máa fi ń kọ́ àwọn lómi gbẹ́ wọ́n máa fi ń kọ́ lómi jẹ́ ńgbà yẹn ìyẹn ló ń tírẹ̀nì ńgbà yẹn. kájọ máa rọ́ọ̀kì bèbí mi ṣọ́kọ̀lọ̀ ẹ̀ kájọ
ṣájọ́ máa lò gbà yí pẹ́ o. King Wasiu Ayinde ló kọ eléyìí náà, Consolidation. He was born 1957. ṣájọ́ máa lò gbà yí pẹ́ o. Bàbá náà try gan o, wọ́n sì wà láyé o, wọ́n gbé orin káàkiri àgbáláyé, Fuji wọ́n gbé káàkiri àgbáláyé, àìmọye Grammy Executive Award, àìmọye recognition káàkiri globally. Yúgbà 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 òun láyé wà odò adùn bí oyún ká má máa yọkú ká lówó pẹ̀lú wọn. Àìfẹ́ wọn lójú kan bọ̀ fá láyé ìfá. Àìfọ́ fi sùsù òrìṣà ìlẹ̀kẹ̀ yìí fún òye ìwé ayọ̀. Adéwédoko jẹ́ méjì. Ṣájọ́ máa ṣàmùkú. Ṣájọ́ máa ṣàmùkú. Ṣájọ́ máa ló bá yí pẹ́ o. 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 Baba no go die unless tó bá darúgbó gbọ̀ngàn. Ṣé o feel mi now? Ṣé o vibe pẹ̀lú ẹ? Ẹ kú ètò. Ṣé ń gbádùn ẹ? Àláwà là ń ṣe bẹ́ẹ̀. Baba no go die unless Ètò yìí náà ni now. Orin àgbà. Ẹ̀yin bá mi, ìyá mi. Ẹ̀yin bá mi kí ló ń ṣẹlẹ̀? Ètò yìí náà ni ó. no go die unless Orin àgbà. Baba no go die unless tó bá darúgbó gbọ̀ngàn. Na jẹ́jẹ́jẹ́jẹ́ I sit down for my house. Àní na jẹ́jẹ́jẹ́jẹ́ I sit down for my house. Somebody bought me and if me be my own. Somebody bought me and if me be my own. Dem wrote inside me with paper say I die. Dem wrote inside me with paper say I die. Ayé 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 ìjẹ́tẹ́jẹ́tẹ́tẹ́ kẹ̀ má jẹ́ ìdàgbò Ẹ̀yin tèmi kí ló ń ṣẹlẹ̀ lé o? kẹ̀ má jẹ́ ìdàgbò Ṣé ń filẹ̀? kẹ̀ má jẹ́ ìdàgbò. Ṣé mo gbà fún ibẹ̀ yẹn fẹ́? Before I be say something Àlétò yìí náà ni o. house ayé Orin àgbà. something people run down to my house ayé. They wan come confirm na true to say I die. They wan come confirm na true to say I die. Ayé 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 ìjẹ́tẹ́jẹ́tẹ́ kẹ̀ má jẹ́ ìdàgbò. Ìjẹ́tẹ́jẹ́tẹ́ kẹ̀ má jẹ́ ìdàgbò. Ẹ ṣé ẹ ṣé ẹ ṣé ẹ ṣé ẹ ṣé ẹ ṣé. Ẹni wá kí mi nílé ẹ máa kú àgbọ̀ òde o. Ẹni wá kí mi nílé ẹ Alẹ́ ṣé gan o. ẹni Àní wá olùfẹ́ wa ẹ ṣé gan o. kú àgbọ̀ òde o. Olùfẹ́ àdìsábísábì ẹ ṣé gan o. Ẹ̀yin tèmi ní ẹ ṣé gan o. Fúnfẹ́ tẹ ní tiwa ẹ ṣé gan o. Torí ẹni tí ò mọ̀nà tó lọ. Ẹ̀yin tẹ́ ń fọ́lọ̀ kàn mí ẹ ṣé gan o. My music Ẹ̀yin tẹ́ ti fọ́lọ̀ wa náà ẹ ṣé gan o. is consolidation, me consolidate. Orin àgbà lètò yìí o. Ẹ sọ fọlá ẹnu wa, ẹ sọ fáwọn ọ̀gá, ẹ sọ fáwọn ọ̀rẹ́ ní ká wá máa gbọ́ ètò yìí. Níkànnì yìí náà ni. Everybody listen to my music and Orin àgbà. this is consolidation, me consolidate. Ètò yìí náà láti sọ orin tẹ́ ẹ fẹ́ ká play fún ẹ̀yin ẹ tẹ̀ sójú Facebook wa. Mo sì lè pè wọlé gan. Happy Patoto, Ayide o. Happy Patoto, Ayide. Àwọn àlùjọgbà yẹn nìyẹn, àlùjọgbà yẹn tẹ́ mọ olù tẹ́ mọ jó tẹ́ mọ sọ̀dírù kẹ́ mọ gbàgbọ́dá yín lọ́tún lọ́sẹ̀ ẹ̀ mọ ṣe bá ẹ̀ mọ ṣe bá. Ṣé ẹ rántí ẹ̀? Ayide o. Happy Patoto, Ayide o. Wọlé jó, ilé kan. Wọlé jó, kí ni ṣe tó tó? Ọmọ tàbí ọmọ ọmọ. Be a man, be a woman. Come on, get on your feet. And let us do it, baby, let us dig it. Engineer Taye ló lu àká o.
fílẹ̀ bá ṣe ń ṣe yẹn Bọ́lájí mi máa ṣe àmì. ẹ̀yin Bọ́lájí ló ń ṣẹlẹ̀ gángan náà ìgbà tó ń kọrin gbà yẹn mo máa jó máa bẹ̀ sí gbọ̀n máa gbọ̀n orúkọ mi ni ìwọ tó borúkọ mi ọmọ Bọ́lájí lórúkọ tí mò ń jẹ́. Àbòkí mi yóò. Babaláyé tó ṣe gbogbo. mo mọ̀ pé àwọn ìlú náà ó ní mo mọ̀ wọ́n bí mi nígbà tó ń kọrin àwọn ti bí àwa Wá kì í bọ̀ tó ojú mi. torí náà la ṣe gbá lónìí sẹ́ẹ̀ ètò yìí náà la ṣe ìletò yìí orin àgbà Tòró ni tí mo. ìwọ tán bá bí nígbà tó kọrin yìí àgbà náà ní orin àgbà náà ní. Àṣà tí mo ń sọ tó jẹ́ consolidation. Tí n bá sọ pé ó kẹ̀kẹ́. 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 Tí n bá sọ pé ó kẹ̀kẹ́ níbẹ̀. Olówó akọ̀jọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Orin ọmọkànlá tó jẹ́ consolidation. Àríyálà ní ìṣe àyídájú wá sí ìlú. Wá fi ìpọ̀jọ́ òjò àyídé o. ẹ̀yin tẹ̀ ṣẹ̀ṣẹ̀ wọlé ẹ káàbọ̀ ẹ̀yin tẹ̀ ṣẹ̀ ń jẹun ẹ káàbọ̀ èyí náà ń pè ní orin àgbà Ilé dákẹ́. Orí níkànnì náà ni ó gbogbo wọn ló fẹ́ràn àtọ̀. Ìbàdàn rédíò Gbogbo wọn ló fẹ́ràn. akéde ẹ̀gbọ́n ìwọ tó ti wọlé yá máa follow wa o invite àwọn ọ̀rẹ́ ẹ ẹ̀yin dáàdi ẹ̀yin mọ́mí iṣẹ́ ti ń filẹ̀ tẹ́ bá wá fẹ́ràn ẹ máa comment kí n máa rí ẹ jẹ́ n rọ́wọ́ yín kí n lè kíyín. Gbogbo wọn ló fẹ́ràn àtọkùnrin àtobìnrin. Gbogbo wọn ló fẹ́ràn òwe. Wá fi ìpọ̀jọ́ òjò mi àyídé o. Wá fi ìpọ̀jọ́ òjò mi àyídé o. Consolidation tí mo ń sọ my friend. Consolidation tí mo ń sọ àyídé o. This is the music of 90s for the new generation. Olùwàkà jọjọ. Òbòdò ọmọdé ni yókù mi. Mi ọkọ Aliyatu mi lọ sí ti máa gbọ́. Consolidation tí mo ń sọ my padi o. Bílù bá lọ nísàlẹ̀ o. Bóni bá lọ lókè àyìnbó. Consolidation ló ń gbọ́ ẹ my padi o. ẹ̀yin tó ní fíṣkì ṣe gan o ọmọ bádùn ẹ ṣe gan o wọn làwọn gbádùn wa gidi gan ni we love it keep it up thank you my brother ọmọ bádùn ẹ ṣe gan o. ọ̀rọ̀ mi dókè àmúlá àyíké ó gbọ́dọ̀ bọ̀. àní mo gòkè àmúlá àyíké ó gbọ́dọ̀ bọ̀. orí òkè àmúlá ó orí tàlà ó. òkè àmúlá orí tàlà ó. àyíké wá sí o. sọ́túndé. àyíké wá sí o. sọ́túndé. ẹ̀yin kọ́ kí sálórí ìgbìmọ̀ onílù ìlú kìsà àkọ́ṣọ́ ló ṣe wá o. àyìnbé wá sí o. Sọ́túndé. àyìnbé wá sí o. Sọ́túndé. ẹ̀yin kọ́ kìsà lórí ìlú ìlérè onílù ìlú kìsà àkọ́ṣọ́ ló ṣe wá o. ọjà yọ̀fẹ́ o. ẹ̀yin tèmi ṣe ń jó dáadáa sí. kòkó sára sí wọn bọ̀ tí ń ṣe sísun mọ́ni làámọ̀ ṣe ẹni. òròkìsọ ṣáàkà nílò ṣogbo. ọ̀làwálé ọ̀làdìran president ẹgbẹ́ wọn ni. òròkìsọ ṣáàkà nílò ṣogbo. kọ́lápọ̀ ìgbàláyé five president wọn. òròkìsọ ṣáàkà nílò ṣogbo. aláfẹ́ni ẹ̀dẹ̀jọ́ babalọ́lá sẹ́kítìrì ẹgbẹ́ wọn ni. òròkìsọ ṣáàkà nílò ṣogbo. ṣé wọ́n mẹ́ tó ń kọrin iṣẹ́ anigilajé
Anigilaje. Anigilaje. Àwọn mọ̀ pé Anigilaje rèé. Egun Mọ́gájí. Ọkùnrin ogun. Bó ti ń dùn yíyá dùn lọ́jọ́ alẹ́ àṣẹ òwe ojoojúmọ́ là ń rántí yín Òròkì Social Club nílùú Òṣogbo. Òròkì Social Club gbogbo yìí ni mo kí pátápátá nílùú Òṣogbo. Tàbí kílẹ̀ òjá èsì yàrá wájú ṣe jù bẹ́ẹ̀ lọ. Òròkì Social. Haruna Ṣọlá ló ń sọ̀rọ̀ lọ́wọ́. Karimu títí láyọ̀ club manager ẹgbẹ́ wọn. Òròkì Social Club nílùú Òṣogbo. Àwọn bàbá àpàlà gangan nìyẹn. Assistant secretary ní. He was born 1919 to 1983. Àwọn gangan náà tún mú àpàlà, àwọn já àpàlà, àwọn gbé àpàlà, àwọn jẹ́ kó láàmì láka. The king of àpàlà nìyẹn o. Pa Haruna Ìṣọ̀lá. Of blessed memory baba. Àfẹ́ náà ṣèrántí ní baba lónìí. Aládìméjì dókun pẹ̀lú ìyá Sùrájì mo kí wọn. Òròkì Social Club nílùú Òṣogbo. Gani Adéṣọ̀kan mi ò bá gbé e rárá. Ọkọ̀ tó bá sì sọ fún wọn o. Gbogbo ọ̀tá tí ẹnì kan ní yóò wọ́n sáré ọdún mẹ́ta láì dúró rárá. Wọn ò dé pẹ́pẹ́ òròkì níbi ká náwó. Social Club. Ẹ ṣé gan ẹ̀yin tẹ́ ń kó wa jẹ, ẹ̀yin tẹ́ ń kó wa ní gbogbo gbà. This is for you. Olólùfẹ́ bàbá Sir Victor Ọláìyá. Ẹ̀yin tẹ́ fún orin gbá yẹn tẹ́ fi ṣe àwọn màmá gbà yẹn. Orin tẹ́ fi mú tẹ́ fi níyàwó lé. Àwọn bàbá wa tó fi orin mú àwọn mọ́mì tó wà nílé báyìí. Mo gbé yín débẹ̀. Mo ṣe ní ìwé ìrántí. Àwọn dáàdì wa fi mú mọ́mì gbà yẹn nìyẹn o. Late Victor Ọláìyá. Ọmọ pupa o, ọmọ pupa lèmi fẹ́. Ọmọ pupa o, jọ̀wọ́ kó fẹ́ràn mi o. Ọmọ pupa o, ọmọ pupa lèmi fẹ́. Ọmọ pupa o, jọ̀wọ́ kó fẹ́ràn mi o. Tí n bá dé London, màá wá fowó ọkọ̀. Ìgbà yẹn tó bá tí gba ọmọ pupa tó ti sọ pé ọmọ pupa ẹjọ́ ń fẹ́ra yín gbà náà ìwọ ò tí ì di big boy ńgbà yẹn o. Àwọn bàbá wa ń gbà yẹn wọ́n máa dúró sẹ́gbẹ̀ẹ́ wọ́n máa wọ òfin náà wọ òfin àwọn ọkọ̀ mọ̀nàmọ̀nà báyìí. Àwọn ènìyàn wọ́n wà lè ó lè kú wọ́n wà rán ó lè kú àwọn rẹ́rìn músẹ́. Wọ́n rẹ́rìn músẹ́ pẹ̀lú tọ́lẹ̀kẹ́ wọn. Àwọn adi irun ṣùkú àdìmẹ́yìn àwọn irun kọjú sọ́kọ mọ̀ wọ́kọ ó dì sórí ńgbà náà. Sir Victor Ọláìyá ẹ ṣé gan o. Respect to you, sir. Jọ̀wọ́ kó fẹ́ràn mi o.
gan o ẹ ṣé gidigidi gan o ẹ̀yin tẹ́ ẹ fífẹ́ bá mi jẹ́ ẹ̀yin tẹ́ ẹ fi àsìkò yín bá mi lò pọ̀ ẹ ṣé gidigidi gan o ṣùgbọ́n mi ní lọ sọ pé láì sọ pé mi ní sọ pé ẹ ṣé gan o olùfẹ́ kan ní ẹ ṣé gidi gan o ẹ̀yin tẹ́ ẹ fẹ́ràn wa ẹ ṣé gidi gan o ẹ ṣé gidi gan o I love you so much àní pé ẹ jẹ́ kí n máa rí níbẹ̀ ní gbogbo ìgbà it is still undisputable one and only the broadcast of our station ọba ògbó broadcast station pátápátá Ìbàdàn radio we love you so much we love you so much mi ní fi lè lọ fún yín o ìbílẹ̀ mọ̀ rí ìbílẹ̀ mọ̀ bá tó bá di ìwòye ọ̀la láago márùn-ún pẹ̀lú ètò yín náà ni ètò ẹ̀jẹ̀ sanwó láti kí olólùfẹ́ yín ẹbí ará ọ̀rẹ́ àwọn olólùfẹ́ yín pẹ̀lú ópínísín lórí ètò yín náà ni ètò tèmi gangan akin extra ẹ pàdé mi láago márùn ọ̀la ẹ ra káàdì yín ẹ kí olólùfẹ́ ọ̀rẹ́ ẹbí ará ẹni tó ń joyè ẹ fi kí wọn ẹ fi kí àwọn bàrà yín gan ẹ má sọ pé ẹ ní ṣe o lópínísín náà ni o I love you so much fún ìpolówó àti kéde ẹ pè mí sórí ẹ̀rọ ìbánidọ́rọ̀ tèmi gangan 09051566286 lẹ́ẹ̀kan sí 09051566286 tàbí 08131138892 lẹ́ẹ̀kan sí 08131138892. jọ̀wọ́ kò bọ́kọ̀ dé o ọmọ pupa o. ẹ ṣe gidi gan ni o ẹ jẹ́ kí n máa rí lọ o eléyìí ti ń tòótọ́ o mo sì fẹ́ràn tòótọ́ ni o kí n tó lọ. Oh yeah, Gbapala, Kefi say goodbye. I love you, but do not leave this dial. BYE to all my people. I love you. Ẹ̀yin Agbowo, ẹ̀yin ti Ìbàdàn káàkiri àgbáláyé, mo nífẹ̀ẹ́ yín o. And thank you so much. Keep staying with us. We love you. Goodbye. Tunde.